ṣé nápẹ́ mẹsẹ̀ kọ́ ni ìhùjẹ́ kan tẹ́ mẹsẹ̀ lójì àgbàlá ló wà abábá fọwọ́ kan gbádé ó fọwọ́ kan gbédà ọ̀ràn mi yan o. kábíyèsí tí ẹ ti wá dórí àpèrè àwọn baba ńlá baba yín kí ni nǹkan tí ẹ ti ń ṣe tẹ́lẹ̀ ṣùgbọ́n tó dàbí pé ipò tí ẹ wà yìí kò fún yín ní ààyè. ó pọ̀ púpọ̀. ẹ ṣáà wò ó. Ipò àgbà ni à ń bá gbà, àgbà ọ̀kan ọjọ́ orí, ipò ẹlẹgẹ́, ipò àgbà ní ipò àrólé Oòduà. Ṣùgbọ́n Ọlọ́run ti dúró tì mí púpọ̀ púpọ̀ ní gbogbo ìrìn àjò ayé mi àti gbogbo ọ̀nà mi. Nítorí ìdí èyí, mo gbọ́dọ̀ máa tẹ̀ jẹ́jẹ́ bó ṣe máa ń ṣe ọ̀dọ́, tó ṣe máa ń tẹ̀ jàùjàù tí ojú, torí gbogbo ọ̀dọ́ lójú máa ń kán pé ilẹ̀ ti ń ṣú lọ. Ọlọ́run á jẹ́ kí ọ̀sán kó sán gbogbo wa o, torí ìgbà ọ̀sán ni gbogbo ọ̀dọ́ wà. Ìgbà ọ̀sán ni àwa ẹ̀dá Ádámù náà máa ń jáfáfá. Tó bá ti ń dìrọ̀lẹ́ a ti máa rẹ ara, ojú máa ń kán wa ní ìgbà ọ̀sán púpọ̀. Ṣùgbọ́n ipò tí mo wà nísìn, ipò àgbà, mo gbọ́dọ̀ tẹ̀ jẹ́jẹ́, mo gbọ́dọ̀ tún fi ara gba oríṣiríṣi. Àkàndé Adéyẹyè, Ọ̀jájá Adéyẹyè, Àkàndé ọmọ Ogunwusi, kábíyèsí Ọ̀jájá ọba fìdí ọ̀tẹ̀ janlẹ̀, ọmọ Géèsì mo bá Géèsì ìrẹ̀lẹ̀, èmi á bá Géèsì dédé jalè.